jíjáde tí mò ń jáde lọ lónìí má jẹ́ kí n jáde lékú lọ́wọ́, má jẹ́ n jáde lárùn lọ́wọ́, jẹ́ kí n máa lọ rí, jẹ́ kí n bọ̀ rí, jẹ́ n rìnà kí n bó lórí mi pàdé. Gbogbo ibikíbi tí aláàánú mi bá wà, tí olóore mi bá wà, ìwọ orí mi o, ìwọ ẹlẹ́dàá mi o, lọ rèé wá aláàánú mi wá fún mi. Ẹsẹ̀ mi jẹ́ kó gbé mi débi olóore mi lónìí. Ìrìn àjò mi tí mò ń lọ yìí kí n má pòfo, kí n má ròfo, kí n má gúnlẹ̀ sébùté òfo, kí n bá oore pàdé, kí n rí tajé sí kọ́nà rí ọ́là fún mi. Àwọn ẹlẹ́gàn, àwọn tí ń perí mi níbi, àwọn ni kó dúró tì lónìí. Ìwọ orí mi o, mo tọrọ, mo bẹ̀bẹ̀, ṣe fún mi bẹ́ẹ̀. Orí mi o, sínú ajé fún mi lónìí o, sínú ọlà fún mi lónìí o. Iṣẹ́ mi mẹ́jì ó dìṣẹ́ máa ń lọ, jẹ́ kí n ṣòwò, jẹ́ kí n jèrè, jẹ́ kí n pàpamọ́wọ́ owó, jẹ́ kí n tàtà jèrè ọjà. Orí mi o, ẹlẹ́dàá mi o, lójúmọ́ òní tí mo dẹnu iṣẹ́ mi, má jẹ́ n pawó ẹjọ́ o, má jẹ́ n pawó ọ̀ràn, jẹ́ ká yóò fi re porí mi, kí takọtabo kí wọ́n mọ̀ fi re wá mi rí, kúrì mi ọ̀sán mi. Ẹlẹ́dàá mi o, orí mi o, mo ké pè ọ́ sílẹ̀ oore fún mi lónìí. Jẹ́ kí ire ńlá lọ́mọ wá mi wá, jẹ́ kí ire ńlá lọ́mọ wá mi rí. Ẹlẹ́dàá mi o, mo ké pè ọ́ kó gbóhùn ẹnu mi ṣàṣẹ.